TV. Eriwo ya, ọmọ eriwo ya, àyàgbó, àyàtọ̀, àyàjẹ́, àyàmú kí ọmọ eriwo sì pé adúpẹ́ ní ọwọ́ Olódùmarè tí ó jẹ́ kí a rí ọjọ́ òní. Olódùmarè yóò máa ṣọ́ wa, yóò máa fi sọ ẹ̀ṣọ́ wa, yóò máa fi ààbò rẹ̀ bò wá láṣẹ inú wọn rẹ̀ nígbà lọ́wọ́ Ifá. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n ní ká sọ̀rọ̀ lórí ní òní àbí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní òní ẹni ìwúlò òtútù ọpọ́n láàrin àwa tá a jẹ́ onífá. Kí ni ìwúlò rẹ̀ àbí kí ni ìdí tí a fi ń lo ìlẹ̀kẹ̀ òtútù ọpọ́n láàrin àwọn onífá àbí ìdè. Ìwúlò òtútù ọpọ́n ó pọ̀ gan, kò sí ní tí a ti gbọ́ rí lórí ọ̀rọ̀ náà, kò sí ní tí a mọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ babaláwo ní àwùjọ. Gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ ọ̀gá wa ni wọ́n ṣe sọ, ni àwa náà ká sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Ní àkọ́kọ́ náà, ìbà lọ́wọ́ Olódùmarè ọba àjíkí. Mo dúpẹ́ gbogbo irúnmọlẹ̀ pátá, ìbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Mo sì bá olúwo mi o, mo sì bá ojúbọ̀nà mi. Ìyá nífà mi mo sì bá kiri awo, mo sì bá àwọn àgbààgbà awo. Mo dúpẹ́ gbogbo àwọn lásìkò pátá wọ́n jẹ́ kí a lè máa sọ ìta bá sì sọ kó má lè hàn wá. Òtútù ọpọ́n jẹ́ nǹkan pàtàkì ní àwùjọ láàrin àwa tá a jẹ́ onífá. Òtútù ọpọ́n máa jẹ́ kí a mọ ẹ tó jẹ́ onífá, ẹ tó bá lo ìlẹ̀kẹ̀ òtútù ọpọ́n ní àwùjọ ní àmì pé babaláwo ni eléyìí ní í ṣe. Òtútù ọpọ́n ó mọ ṣiṣẹ́ ọ̀wọ̀, ní àwùjọ. Ẹ tó bá lo ìlẹ̀kẹ̀ òtútù ọpọ́n ó máa ń jẹ́ kí ọ̀wọ̀ jẹ fún. Òtútù ọpọ́n ó sì máa ń jẹ́ ká ní àpọ́nlé. Ẹ tún bá rí pé ó gbé ìlẹ̀kẹ̀ òtútù ọpọ́n sí ọrùn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó máa pọ́nlé ní ìgbà wáṣẹ̀. Ó ṣe ní láàánú wípé ní ìsìn àwọn èèyàn wọ́n ti sọ òtútù ọpọ́n, wọ́n ti sọ di yẹ̀yẹ́, ó ti di yẹ̀yẹ́ láwùjọ tó jẹ́ pé kò sí ẹni tí kò lè lò mọ́. Ṣùgbọ́n nígbà tí gẹ́gẹ́ bí ta gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ bàbá wa, ó jẹ́ kó yé wa pé òtútù ọpọ́n jẹ́ ẹni tí a máa fi ṣe, tó jẹ́ nǹkan àpọ́nlé tí èèyàn bá lù ní ọwọ́ àbí tó fi sí ọrùn. Wọ́n mọ̀ pé babaláwo lélẹ̀ tó sì jẹ́ pé wọ́n máa fún ní ọwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí odùfá kan ṣe sọ ní ibi Òdàkẹ̀tẹ̀, ó ní èrèké tí odò èyí fi gbogbo ara ń dìrògbò. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ rèé sí ọ̀rẹ́ ọba. Ìdí èmi ọba ìlọ̀pọ̀ ọgbà, ọba máa ń gbadé borí, èmi gbédè bọ́rùn. Èmi ọba ìlọ̀pọ̀ ọgbà ni wípé ẹni tí ó bá lólẹ̀kẹ̀ òtútù ọpọ́n, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé ni ó máa jẹ́ ní àwùjọ. Ní ká tún sọ̀rọ̀ nípa Odùfá Ọ̀kàrànsódì tó sọ̀rọ̀ òtútù ọpọ́n àti wípé kí ni tó ń ṣe. Ifá ní ìdè tí mo sí ní sínsìn
ìdè tí mo rà níra ń rà, ìdè tí mo so nísòǹso mọ́wọ́, ọmọ ikú wọlé ọmọ ikú gbé lọ. Ifá ní báwo ni ká tiẹ̀ ṣe sọ ọmọ ikú, Ifá ní ká mú ká pa ká mọ fi gòkè pọ̀ rí òun. Ìdè tí mo sí ní sìnsìn, ìdè tí mo rà níra ń rà, ìdè tí mo so nísòǹso mọ́wọ́, ọmọ ẹja ọmọ ẹyẹ ọmọ ẹran gbogbo wọn wọlé gbogbo wọn gbé lọ. Ifá ní báwo ni ká tiẹ̀ ṣe gbogbo wọn. Ifá ní ká mú wọn ká pa wọn ká mọ fi wọn gòkè pọ̀ rí òun. Ìdè tí mo sí ní sìnsìn, ìdè tí mo rà níra ń rà, ìdè tí mo so nísòǹso mọ́wọ́, ọmọ ẹni wá wọlé ọmọ ẹni gbé lọ. Ifá ní báwo ni ká tiẹ̀ ṣe sọmọ ẹni. Ifá ní ọmọ ẹni ìní gbèdè ẹni. Bàbá mi kò mo gbèdè rẹ̀, ọmọ ẹni ní gbèdè ẹni. Ifá ń sọ̀rọ̀ lé lórí ni pé ọmọ tí a bá tọ́ àbọ̀mọ tá a kọ́ ni wọ́n gbélé tá a bá kọ́ tà. Àwa tá a jẹ́ òbí ẹ jẹ́ ká fi ẹ̀sìn sí ọmọ lọ́kàn dáadáa. Oríṣiríṣi àwọn ọmọ míì là ń bí tó jẹ́ pé tí ẹ̀sùn ìbá dùn lára ó yẹ tó bá lọ sí ilé ìwé, kódà káwọn òbí rẹ̀ ó fi ìlẹ̀kẹ̀ òtútù ọ̀pọ̀ sí ní ọwọ́ tó bá ti yá tó ń bá sọ oríṣiríṣi ọ̀rọ̀, èyí yóò mú lẹ̀kẹ̀ náà yóò bá bọ̀ kú ní ọwọ́ pé kí wọ́n ṣe. Ṣùgbọ́n ọmọ tí a ti fi ẹ̀sìn kọ́, bóyá ìgbà tí ìjọ sátidé tí a lọ sí ilé ìjúbà ilé Ifá táwọn mú ọmọ lọ, à ń ṣiṣẹ́ ní yàrá Ifá wa ní àbíkíbí tá a bá lọ tá a ti lọ ṣiṣẹ́ Ifá táwọn mú àwọn ọmọ wa lọ, ẹ̀sìn yóò ti dùn ọmọ náà ní ọkàn débi pé irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ kò ní lè máa yọ ìlẹ̀kẹ̀ òtútù ọkàn kúrò lọ́rùn láì ní ọwọ́ àbí ní ọrùn tí ó sì máa ní ó ń dójú tì wá. A ṣe ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ bàbá wa fún ẹ̀sìn tó ń filẹ̀ fún wa, tó jẹ́ pé ó jẹ́ kí Ifá kó ti máa gbayì káàrí ayé. A dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí àwọn ọmọ wa wọn mójútó Ifá àbí ẹ̀sìn tá a bá ń ṣe. Àwọn míì máa ń parí Ifá wípé bàbá mi gbọ́fá mo sì gbèdè rẹ̀, ọmọ ẹni ìní gbèdè ẹni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ tí Ifá sà ń sọ fún wa ní pé òtútù ọkàn ó jẹ́ kí a máa tó jẹ́ àwo rere ní àwùjọ. Lóòótọ́ kìí ṣe gbogbo wa àbí gbogbo àwọn ọmọ tá a bá bí náà ni wọ́n sọ pé iṣẹ́ Ifá ni làwọn máa ṣe jẹun. Ọ̀pọ̀lọpọ̀ míì wà tó jẹ́ pé ó lè yanṣẹ́ agbẹjọ́rò láàyò àbí sẹ́ni láàyò. Ṣùgbọ́n ká jẹ́ kó máa mọ̀ pé onífá ni wọ́n ṣe o, láti máa fi àmì ọ̀pẹ sí ọwọ́ àbí sí ọrùn. Torí bàbá ṣe tọ́ ọmọ wa, ìyẹn náà ni yóò jẹ́ kí ẹ̀sìn ó jinlẹ̀ ní ọkàn wọn. Òtútù ọkàn mo sọ pé wọ́n sì sí ọ̀wọ̀, ẹ jẹ́ ká wo Ifá Ògbètọ́mọpọ̀n. Ifá ní Ògbètọ́mọpọ̀n ó gbé súnmọ́ sí àgbà kan ọmọ ní olérè. Bọ́mọ ń sunkún ìyá ńlá ń ké sí. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń sáwọ́ lọ sílé Olúkòso láàlú. Dífá fún Olúkòso láàlú ìgbà tí ń sọ̀gbọ̀gbọ̀ àrùn. Ìnara káká aláìlédìde ẹbọ wọn ní kó wá ṣe. Ṣàngó ìní òjòjò ń ṣe, ìní ń sọ̀gbọ̀gbọ̀ àrùn, ìní ara rẹ̀ ò lé. Ìní ó bá ké sí Ọ̀rúnmìlà gẹ́gẹ́ ká mọ̀ pé àjọṣepọ̀ ó wà láàrin gbogbo irúnmọlẹ̀ pátá. Ó sì níbi tí oníkálùkù tí ó ṣiṣẹ́ tí Olódùmarè rán oníkálùkù. Ìní ó pe Ọ̀rúnmìlà pé kí Ọ̀rúnmìlà kó wá wo kíkí tó ń sọ òun yí ara òun ò lè. Gbogbo wa la sì mọ̀ pé àwọn tó bá jẹ́ onífá ọ̀pẹ̀lẹ̀ àbí kin láwọ̀kọ́ fi tọ̀wọ́ pé kí ni tó fa àìsàn tó ṣe irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ó dá Ifá fún Ṣàngó. Ó dá Ifá fún Ṣàngó tán ó ṣe àwọn àkóso tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ó bá di pé ara Ṣàngó le. Ṣàngó gbádùn. Ọ̀rúnmìlà wá ní òun ti wò ọ̀sán o, kí ni nǹkan tó wà á fi tó bá ní òun dúpẹ́ nǹkan tó ṣe o.
ló bá fún Ọ̀rúnmìlà ní òtútù ọkàn wípé gbogbo létí òun bá ti rí àmì ní ara wọn, bóyá tó bá láti rí àmì lára ẹnikẹ́ni tó bá ti rí àmì ní ara rẹ̀, òun máa dọ́wọ̀ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ni wọ́n sọ pé ilé tí a ò bá wọ̀ àìrá wọ́n máa jà níbẹ̀. Ní pé Ifá ní pé kí ní tí Ifá ń sọ fún wa ni pé ọ̀wọ̀ máa ń jẹ́ fún ẹni tó bá ń lo ìlẹ̀kẹ̀ òtútù ọkàn. Oríṣiríṣi àwọn Ifá ni ó tún sọ̀rọ̀ nípa òtútù ọkàn, ṣùgbọ́n ó ṣe láàánú pé ààyè kò sí púpọ̀. Tó ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀ yìí, mo ṣe ẹ̀làbọ̀. Ìṣẹ̀ṣe wa kó má parun o, ìṣẹ̀ṣe wa kó má parun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ Fá, là ń bọ̀ Olódùmarè, ìṣẹ̀ṣe wa kó má parun. Ìṣẹ̀ṣe TV.